I give glory to God this morning that you are alive, because this message is for the living, not for the dead. And that God is sparing your life till today, and by the grace of God beyond today, I give glory unto God for you and for myself too. And that I pray and I decree and declare that as long as God is on your side, as long as you keep praying for forgiveness, as long as you keep believing in God, as long as you keep praising the Lord, as long as you keep doing good to other people, God will spare your life for now and eternity in the name of Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin ènìyàn tó ń gbọ́ mi ẹ wà láàyè, ẹ kì í ṣòkú. Torí ọ̀rọ̀ Ọlọ́run yìí kì í ṣe fún àwọn òkú, fún àwọn alààyè ni. Torí pé ẹ̀yin náà wà láàyè ní òwúrọ̀ ẹ̀, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí èmi pẹ̀lú ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ara mi, lórúkọ Jésù ẹ ó máa wà láàyè ni. Níwọ̀n ìgbà tí ẹ ti gbà láti máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ààyè lẹ máa wà. Níwọ̀n ìgbà tí ẹ ti gbà láti máa yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ yín, láti máa ṣoore fún gbogbo ènìyàn, láti máa gba Ọlọ́run gbọ́, láti máa gbọ́ ọ̀rọ̀ ìṣítí láti ẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run, ní orúkọ Jésù ààyè lẹ máa wà. Ẹ ní dòkú, ẹ ní dọ̀fọ̀, ẹ ní ṣàìsàn. Nínú ilé ibi tí aláìsàn wà yẹn, tẹ́ ti ń sá kíjokíjo, tí ẹ ń wá owó tí ẹ ó fi tọ́jú ẹ̀ yẹn, ìkíní, Ọlọ́run pèsè owó tẹ́ fi tọ́jú ẹ̀ fún yín. Ọlọ́run yóò sì dáwọ́lé fún ìwòsàn lórúkọ Jésù. Gbogbo aláìsàn nínú ilé tó ń gbọ́ mi yìí, ó yẹ ẹ gba ìwòsàn. Ní orúkọ Jésù mo ní kẹ́ ẹ gba ìwòsàn. Ní orúkọ Jésù mo ní kẹ́ ẹ gba ìwòsàn. Ẹ̀yin tẹ́ ń rìnrìn àjò lọ nínú mọ́tò yẹn, tẹ́ ń gbọ́ ohùn mi yìí, ní orúkọ Jésù ẹ ó gúnlẹ̀ láyọ̀. Ewu ò ní wu yín, mọ́tò yín ò ní l'accident, kò ní forí sọgi, bẹ́ẹ̀ ni kò ní forí sọ̀pẹ̀. Ààbò Ọlọ́run ọ̀gá ògo kó ṣíjìbò yín, kó dájú lórí ayé yín. Bẹ́ẹ̀ ni kó rí, bẹ́ẹ̀ náà ló sì ti rí. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Àmín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a jọ fẹ́ tún wò ní òwúrọ̀ yìí, tí a ó tún jọ fetí sí, tí a ó jọ ṣàyẹ̀wò rẹ̀, òun náà ni prayer for forgiveness. Kókó ọ̀rọ̀ náà ni prayer for forgiveness. Àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀. Àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ lò nìyẹn. A wá fẹ́ kà látinú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a ń pè ní orin Dáfídì orí 51, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 19. Màá sáré sí torí àmúra ilé ìjọsìn náà lọ́wọ́. Àti àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run mìíràn náà tí a ó tún kà. Torí bí Ọlọ́run bá ti dáríjì wá, kò sí ẹni tó lè ṣe wá ní ibi, kò sí ẹni tó lè ṣe ìwọ̀sí kan sí wa. Sátánì ò lẹ́nu ń bẹ̀ mọ́ bí a bá ti rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù yóò sì dára fún wa. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run náà. Ṣùgbọ́n kí n tó ka, ẹ má gbàgbé o, Bíbélì sọ pé láìsí ẹ̀ṣẹ̀ ìjìyà kò sí. Láìsí ẹ̀ṣẹ̀ ìjìyà kò sí. Mo fẹ́ ka ní èdè Yorùbá. Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ̀nú ọ̀pọ̀ àánú rẹ. Nu ìrékọjá mi nù kúrò. Wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, ní ìgbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre. Nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́. Nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́, kíyèsí, nínú àìṣedéédéé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú
àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n. Fi ewé ìsópù fọ̀ mí, kò sí yẹn mọ́ o. Bóyá ká kúkú sọ pé fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, èmi ó sì mọ́. Wẹ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti rún kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu gbogbo àìṣedéédé mi nù kúrò. Dá àyà titun sínú mi, Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sínú mi. Má ṣe sá mi tì kúrò ní iwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Ní ìgbà náà ni èmi ó máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ. Àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀. Ìwọ Ọlọ́run ìgbàlà mi, ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ ṣí mi ní ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ hàn. Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Ṣe rere ní dídùn inú rẹ sí Síónì, ìwọ ọmọ odi Jerúsálẹ́mù. Nígbà náà ni inú rẹ yóò dùn sí ẹbọ òdodo, pẹ̀lú ọrẹ ẹbọ sísun àti ọ̀tọ̀ọ̀tọ̀ ọrẹ ẹbọ sísun. Nígbà náà ni wọn ó fi akọ màlúù rúbọ lórí pẹpẹ rẹ. Tàbí ká kúkú sọ pé nígbà náà ni a ó máa yọ̀, tá ó máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa láti àkókò yìí lọ àti títí láéláé. Àmín. Àkókò ìrúbọ ni àkókò tí ọba Dáfídì kọ sáàmù yìí. Odindi ọba ṣe rí n tó kọ. A jẹ́ pé bí àwa bá sọ pé àwa kò ní ẹ̀ṣẹ̀, a jẹ́ pé a tara wa jẹ ni. Bíbélì tilẹ̀ sọ pé a jẹ́ pé òtítọ́ kan àti òdodo kan kò sí nínú wa. Ẹ wo gbogbo ohun tó dé bá wa báyìí nínú ìdílé wa. Àìsàn pọ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ wa. Àwọn nǹkan jágajàga tá à ń jẹ ó ń dá àìsàn sí wa lára. Ẹlòmíì gan rọpárọsẹ̀ kò jẹ́ ó gbádùn. Nínú ilé míì, gbogbo ohun tí wọ́n bá fi ṣe ìṣúra, orí àìsàn náà ń ná lé. Bí ò bá sì sí ẹ̀ṣẹ̀, ìjìyà kò sí, ní Bíbélì wí. So mo fẹ́ ká wo ara wa wò dáadáa. Kókó ìwàásù náà mo tún fẹ́ rán wa létí àwa tá a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́. Prayer of forgiveness. Àdúrà tí ọba Dáfídì gbà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Òun lèmi pẹ̀lú yín náà ń gbà báyìí. Ẹ jẹ́ ká wòra wa dáadáa. Níbo la ti ṣẹ̀ sí Ọlọ́run? I want to repeat the same version of the Bible in English. And I am reading from Psalm 51. I want to read the whole 19 verses. And the Bible says, "Have mercy upon me, O God, according to thy loving kindness, according unto the multitude of thy tender mercies. Blot out my transgression. Wash me thoroughly from my iniquity, and cleanse me from my sin. For I acknowledge my transgressions, and my sin is ever before me. Against thee only have I sinned, and done this evil in thy sight, that thou mightest be justified when thou speakest, and be clear when thou judgest. Behold, I was sharpened in iniquity, and in sin did my mother conceive me. Behold, thou desirest truth in the inward part,
and in the hidden part thou shalt make me to know wisdom. Purge me with hyssop, or we can say, purge me with the blood of Jesus, and I shall be clean. Wash me, and I shall be whiter than snow. Make me to hear joy and gladness, that the bones which thou hast broken may rejoice. Hide thy face from my sins, and blot out all my iniquities. Create in me a clean heart, O God, and renew a right spirit within me. Cast me not away from thy presence, and take not thy Holy Spirit from me. Restore unto me the joy of thy salvation, and uphold me with thy free spirit. Then will I reach transgressions thy ways, and sinners shall be converted unto thee. Deliver me from blood guiltiness, O God, thou God of my salvation, and my tongue shall sing aloud of thy righteousness. O Lord, open thou my lips, and my mouth shall show forth thy praise. For thou desirest not sacrifice, else would I give it. Thou delightest not in burnt offering. The sacrifice of God are a broken spirit, a broken and a contrite heart. O God, I will not despise. Do good in thy good pleasure unto Zion. Build thou the walls of Jerusalem. Then shalt thou be pleased with the sacrifice of righteousness, with burnt offering and old burnt offering. Then shall they offer bullocks upon thy altar. If we repent and forgo our sins, if we repent, then we will have uh, uh, joy to ask God for anything good. We have joy to ask God for anything good. And whatever we ask from God, He will do for us. So, God does not see sin. His eyes are so clean that He cannot see sin. And if it is sin that we are playing with all the days of our lives, then we will not have any good result from God. So this morning, as we go for fellowship, as we go to our various churches, let us have that mind of saying, Father, forgive me. And don't go back into sinning again. Don't go on sinning again. And God will do well for you if you stop sinning. But if you say, God, forgive me today, and tomorrow you go back into sin again, God is not forgiving you. And our God is not respecting anyone who will keep on sinning. Our God will not respect. God is no respecter of anyone who will say, Father, forgive me my sins today, and also sin again tomorrow. You are like a deceitful person, and God will not have anything to do with you. He doesn't look at you because He doesn't look at sin. That sin in you is putting God off your mind. So please, let's change from our sins. Then we can pray unto God and God will answer. That's all. So anytime you fall into sin, tell God you are sorry and repent from that sin. Come out of the sin. When you pray, make sure your prayer of forgiveness is there. God, forgive me my sins. And identify the sin. Not just say, Father, forgive me my... No. If you are a thief,
if you are a backbiter, if you keep malice, if you are a witch, if you are a Boko Haram, and all sort of manners of sins, tell God, this is what I am. And then go out of that sin. When you have begged God for forgiveness, do not sin again, and God will forgive you in the name of Jesus. I want us to go into the book of Psalm, the same Psalm. I want us to read Psalm 99, Psalm number 99, so that you will know that God is no respecter of anybody who sins. Anybody who sins. Psalm 99. The Lord reigneth, let the people tremble. He is seated between the cherubims, let the earth be moved. The Lord is great in Zion, and he is high above all the people. Let them praise thy great and terrible name, for it is holy. The king's strength also loveth judgment. Thou dost establish iniquity, thou executest judgment and righteousness in Jacob. Exalt ye the Lord our God, and worship at his footstool, for he is holy. Moses and Aaron among his priests, and Samuel among them that call upon his name. They called upon the Lord, and he answered them. He spake unto them in the cloudy pillar. They kept his testimonies and the ordinance that he gave them. Thou answerest them, O Lord our God. Thou wast a God that forgivest them. Though thou tookest vengeance of their inventions. Exalt the Lord our God, and worship at his holy hill, for the Lord our God is holy. Mo fẹ́ ka Yorùbá ẹ̀ náà sí. Psalm 99 verse 1 to 9. Olúwa jọba, jẹ́ kí àwọn ènìyàn kí ó wárìrì. Ó jókòó lórí àwọn kérúbù, kí ayé kí ó ta gbọ̀ngbọ̀n. Olúwa tóbi ní Síónì, ó sì ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Kí wọn kí ó yin orúkọ rẹ̀ tí ó tóbi, tí ó sì ní ẹ̀rù mímọ́ ni òun. Agbára ọba fẹ́ ìdájọ́ pẹ̀lú. Ìwọ fi ìdí àìṣègbè múlẹ̀. Ìwọ ń ṣe ìdájọ́ àti òdodo ní Jákọ́bù. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì forí balẹ̀ níbi àpótí ìtìsẹ̀ rẹ̀, mímọ́ ni òun. Mósè àti Árónì nínú àwọn àlùfáà rẹ̀, àti Sámúẹ́lì nínú àwọn tí ń pe orúkọ rẹ̀. Wọ́n ké pe Olúwa, ó sì dá wọn lóhùn. Ó bá wọn sọ̀rọ̀ nínú ọ̀wọ́ àwọ̀ sánmọ̀. Wọ́n pa ẹ̀rí rẹ̀ mọ́ àti ìlànà tí ó fi fún wọn. Ìwọ dá wọn lóhùn, Olúwa Ọlọ́run wa. Ìwọ ni Ọlọ́run tí ó dáríjì wọ́n, tí ó sì san ẹ̀san iṣẹ́ wọn. Ẹ gbé Olúwa Ọlọ́run wa ga, kí ẹ sì máa sìn níbi òkè mímọ́ rẹ̀, nítorí Olúwa Ọlọ́run wa mímọ́ ni. Àmín. Mósè àti Árónì nìyẹn ò nínú àwọn àlùfáà rẹ̀. Bíbélì ni wọ́n ké pe Olúwa Ọlọ́run dáríjì wọ́n, ó bá wọn sọ̀rọ̀ nínú ọ̀wọ́ àwọ̀ sánmọ̀. Ẹ ṣáà mọ ìtàn yẹn nínú ìwé Ẹ́kísódù. Ó ní ó dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ṣùgbọ́n ó san ẹ̀san iṣẹ́ wọn fún wọn. Ká ní Sọ́ọ̀lù tó di Pọ́ọ̀lù nínú ìwé májẹ̀mú tuntun bá wà láyé ni, ò bá lè sọ fún un. Sórí Ọlọ́run kò ní ọ̀wọ̀ fún bóyá ìránṣẹ́ ẹ̀ tó ń dẹ́ṣẹ̀ o, ká mọ̀ tó ṣẹ̀ lọ́mọ ìjọ o, ká mọ̀ tó ṣẹ̀ níwọ̀ ọmọ ìjọ bí tó wù kó jẹ́, ò bá jẹ́ Kristẹni, ò bá jẹ́ Muslim, ọmọ ìjọ tó ń dẹ́ṣẹ̀ tí ò mọ̀ pé a máa ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, a kì í sì í dẹ́ṣẹ̀ yẹn mọ́ tá a bá ti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run ó jẹ níyà gan o. Kò sọ pé Ọlọ́run ò ní dá lóhùn, kò lóò ní kọ́lé o, kò lóò ní ra mọ́tò, kò lóò ní lówó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, ṣùgbọ́n ó jìyà ẹ̀ṣẹ̀ rẹ o.
so kúkú kọ ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀ kó o tọrọ fún ìdáríjì ẹ̀. tó o bá ti kọ̀ sílẹ̀ tó o tọrọ fún ìdáríjì ẹ̀, Ọlọ́run ó dá ọ lóhùn. Ó tán. Ọlọ́run fẹ́ tá a bá ń gbàdúrà ká máa gbàdúrà pé kọ́lọ́run kó dáríjì wá, kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Kí n tó lọ láàrin ìṣẹ́jú bíi 10 tó kù, mo fẹ́ ká wo ìwé Kíróníkà kejì, 2 Chronicle. Maybe I will not be able to read that in English because our time is off. I want the English people to read it themselves at home. 2 Chronicle chapter 7. I want us to read verses 13 to 15. That verses 13 to 15. Please read that from home. I want to read it in Yoruba version. Ìwé Kíróníkà kejì, orí keje. Mo fẹ́ ka ẹsẹ̀ mẹ́ta kan, 13, 14, 15. Mo bẹ̀rẹ̀ ní 13. Bí mo bá ṣí ọ̀run tí kò bá ṣí òjò, tàbí bí èmi bá pàṣẹ fún eṣú láti jẹ ilẹ̀ náà run, tàbí bí mo bá rán àjàkálẹ̀ àrùn sí àárín àwọn ènìyàn mi. Ẹ̀yin tẹ́ sọ pé Ọlọ́run yìí ṣe bí ni mo ń bá sọ̀rọ̀ o. Lóòótọ́ Ọlọ́run yìí ṣe bí o, ṣùgbọ́n Ọlọ́run máa ń san ẹ̀san iṣẹ́ ẹbí ènìyàn fún un. Àbí ń gbọ́ Ọlọ́run rán eṣú, kí leṣú máa ń ṣe? Yóò jẹ gbogbo kórun. Kí làwa ènìyàn wà jẹ? Ọlọ́run ní tó ń bá ṣe bẹ́ẹ̀, tóró máa ń ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé ọ? Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní èmi ló dá ire, èmi ló dá ibi, èmi Ọlọ́run kan náà ni. Yes, I create evil and good. I am the same God. Ó ti wá rán eṣú, ó ní kó lọ jẹ oko. Kí làwọn èèyàn ó jẹ? Àjẹ́ pé ìyàn dé. That grasshopper, if God should send it to your farm, then you will have nothing left on your farm. And that means there is famine. Yes, there is famine. And what are you going to eat? And God can send locusts, grasshopper, to eat up the whole of your farm. What are we experiencing now? Maybe it is God who sent Boko Haram so that they can deal with us. So that when they deal with us, we will know how to turn back unto God. Verse 14 tí mo ń kà lọ. Bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Ṣá ti gbọ́ solution nìyẹn fún eṣú tí ó jẹ oko wa o, tọ́lọ́run ó rán láti jẹ oko wa. Solution ni pé a ó rẹ ara wa sílẹ̀. Ṣé mọ̀ pé onígbéraga lènìyàn? Kò sí ènìyàn tí ò ní gbéraga. Kò sí, not even one. Mi tí rí pé ènìyàn kan wà kò ní gbéraga. Onírọ́ nìkan ni ò ní gbéraga, olè nìkan ni ò ní gbéraga, aláìfiyèsí nìkan ni ò ní gbéraga. Kò sí ènìyàn tí Ọlọ́run dá tí ò ní gbéraga. Ìgbéraga ló sún wa dé gbogbo ibi tá a wà yìí. Ìgbéraga níbi gbogbo. Ìgbéraga níbi gbogbo. Àwọn olórí wa wọ́n ní gbéraga, àwa àtẹ̀lé wọn náà a ní gbéraga. Ṣùgbọ́n èrúnrún ojú ẹlòmíì la máa ń wò, àìrí ti igi tó wà lójú tiwa. Tẹni ẹlẹ́ni là á rí, àrí tẹni mọ̀ wí bí àṣà Yorùbá. Afàpá àdìrí gidi bó tiẹ̀ mọ́lẹ̀. Má wòra ẹ bí ìgbà tó jẹ́ nǹkan kan o, ò jẹ́ ní tí o. Ọlọ́run nìkan ló lè lo jẹ́ nǹkan kan. Ọlọ́run nìkan.
gbọ́wọ́ náà wá ń wo rẹ̀, ìwọ lolùbáwí, ìwọ lolùbániwí, bániwí wọn ìbáwọ̀ wí. Ìwọ náà gbọ́dọ̀ máa gba ìbáwí. Ìgbéraga ni ò jẹ́ kó gba ìbáwí. Òdodo ara ẹni nìkan kò lè gbé ẹnikẹ́ni ró. Ṣáàgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run yìí wí, ó ní àwọn tó ń pe orúkọ òun, kò tiẹ̀ ní pásítọ̀ o, kò tiẹ̀ ní wòlíì o, kódà kò pé ní máàmù o. Àwọn tó bá ti ń pe orúkọ Olúwa kán kọ́kọ́ rẹra wọn sílẹ̀, ìbáàjọmọ ìjọ. Ẹnikẹ́ni tó ń pe orúkọ Olúwa lolúwa ń bá wí, kì í ṣe nìkan. Àwọn pásítọ̀ wa, àwọn ni ò gbàdúrà dáadáa. Ìwọ ńkọ́? Kí ló ṣe ìwọ náà tó gbà? Kí ló ṣe tó gbàdúrà dáadáa? Ìwọ tiẹ̀ màdúrà gbà tiẹ̀ rárá. Ara ẹ̀yin tí àdúrà náà fi gbà nìyẹn, torí pé ẹ yí padà kúrò nú ẹ̀ṣẹ̀ yín. Ó ní mo ti kà yẹn, ṣùgbọ́n 2 Chronicle chapter 7 verse 14 ni mo kà yẹn, 13 ni mo ti bẹ̀rẹ̀. Gbogbo wa pátápátá la nílò àtúnṣe, kì í kàn ṣe kágàn máa sọ̀rọ̀ ṣàkàtà lásán. No, everyone. Ìrònúpìwàdà ló gbé mi débi tí mò ń ṣe. Toró ti pẹ́ tó ti ń sọ fún mi, màá sàsùn sórí bẹ́ẹ̀dì, a máa mínísítà sí mímí sáà ní gbégbèsè kankan, kódà mi ní dìde, màá sùn síbẹ̀ bí òkú. Nígbà tẹ́mi náà wá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, bàbá mi ò dáhùn, mo wá ní Olúwa kí ló ṣẹlẹ̀? Ó ní nígbà tó ń fi ìmẹ́lẹ́ ṣiṣẹ́ mi, ẹ̀ṣẹ̀ ìmẹ́lẹ́ ni mo kà fún ọ. Sọ́rí o. Bẹ́ẹ̀ mo sì jáfáfá nu iṣẹ́ ọjọ́ mi o. Bó bá rí mi tí mo ń kiri fá bàbá mo jáfáfá gan. Ṣùgbọ́n nǹkan Olúwa mo ti wá wò pé ṣé bí mo ń lórí rédíò, mo ń bọ́lọ̀ ń kó jọ nílé ìjọsìn. Mo dẹ̀ ń lọ prison náà, mo ń wàásù sí wọn. Mo dẹ̀ tún ṣe eléyìí one-on-one àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olúwa mò ń ṣe ó ní kò tó. Ó lóun ní gbogbo avenue tí wọ́n ti lè gbọ́ ọ̀rọ̀ ni kó máa gbé òun lọ. Èmi ò sì mọ̀ nípa social media kíní, mo máa ṣe. Thank God pé mo láwọn ọmọ torí wọ́n pé dáadáa nínú ẹ̀. Ẹ̀ṣẹ̀, sórí ẹ̀ṣẹ̀ kò dìgbà tó bá tó kẹ̀tẹ̀ ń bẹ̀ kó tó gba iye àjẹ́ nìkan náà ń pè lẹ́ṣẹ̀ o. Ẹ̀ṣẹ̀ lè jẹ́ nǹkan kékeré, ó lè jẹ́ àìgbọràn kékeré. Ìwọ ni kó ronú sí dáadáa. Olúwa, níbo ni mi ti pé níwájú rẹ? Ọlọ́dàn ní kọ̀ọ̀kan lọ́lọ́run bá sọ̀rọ̀. Má kó gbó sí àwọn pásítọ̀ yín lára. Ẹ̀yin náà lè jẹ́ káwọn pásítọ̀ náà ṣe dáadáa, torí ìwà yín ò dáa. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn pásítọ̀ yẹn náà nìkà, ẹ̀yin lẹ́ni bí. Bí pásítọ̀ bá ra mọ́tò bá owó òjọ́ o. Pọ́ọ̀lù sì ti sọ fún ọ pé ẹni bá ṣe nídìí pẹpẹ jẹ́ kó jẹ nídìí pẹpẹ. Ìwọ rẹ ò ṣe nídìí pẹpẹ, o sì fẹ́ jẹ nídìí pẹpẹ. Rárá, ẹ̀ṣẹ̀ lè jẹ́ kínkínní báyìí. Gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́lọ́run béèrè. Ntọ́lọ́run béèrè nìkan nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ò béèrè nǹkan púpọ̀, kò ní kó mówó wá. No, ayé ìgbà tán rúbọ ti kọjá. Ayé tó bá dẹ́ṣẹ̀, ó gbé odindi màálù ọlọ́dún kan, ewúrẹ́ ọlọ́dún kan, ó ti kọjá. Eléyìí ẹnu ẹ ló fi gbàdúrà, ọkàn ẹ ló fi jẹ́wọ́, ó wàá fẹnu ẹ gbàdúrà. Ọlọ́run ó sì dáríjì ọ. So ní òwúrọ̀ ẹ bá ṣe ń lọ sílé ìjọsìn yẹn, ẹ jẹ́ ká bọ́ agbádá ìgbéraga yẹn lẹ̀, má jẹ́ ká gbé yẹn lọ ilé ìjọsìn lónìí. Lórúkọ Jésù yóò sì dára fún wa, kí àdúrà wa kó bá lè gbà, kó má bàa ní ìdènà. Má jẹ́ ká gbé lọ sílé ìjọsìn. Ẹsẹ̀ 15 tí mo ti fẹ́ dúró. Nísinsìnyí ojú mi yóò ṣí. Ọlọ́run ló ń sọ̀rọ̀ ńbẹ̀ o. Etí mi yóò sì tẹ́ sí àdúrà ibi yìí. Ojú Ọlọ́run yóò ṣí gbogbo bíkíbi tẹ́ bá ti gbà ni o. Ṣé ẹ rí pé kò pé nílé ìjọsìn, kò pé ní ṣọ́ọ̀ṣì, kò pé ní mọ́sálásí. Ibikíbi tẹ́ bá ti gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ní ojú òun yóò ṣí. Etí èmi Ọlọ́run yóò sì tẹ́ sí àdúrà ibikíbi tó bá ti gbà, etí ẹ ó tẹ́ síbẹ̀. Ọlọ́run ó dáhùn. God is everywhere. The devil is not everywhere. God is everywhere. Gbogbo bí tó bá ti gbàdúrà, ibẹ̀ lọ́lọ́run wà. Ṣùgbọ́n jẹ́ kó jẹ́ àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ tó mọ̀ pé mò ń dẹ́ṣẹ̀ yìí. Èmi báyìí Ọlọ́run fẹ̀sùn ìmẹ́lẹ́ ó fi kàn mí. Kí á ní mo tètè dìde. Mo sì ń bẹ Ọlọ́run, Olúwa jọ̀ọ́ fún mi ní okun àti agbára
láti lè tẹ́ ìwọ Ọlọ́run lọ́rùn. Mi ì fẹ́ tẹ́ra mi lọ́rùn, kò sí tí mo ń wá láyé mọ́, ayé gan ò tiẹ̀ nítumọ̀ sí mi. Ṣùgbọ́n Ọlọ́run tí mo ń wá, torí ibi tí mo ń lọ lọ́hùn yẹn wọn ì fẹ̀ṣẹ̀ wọbẹ̀. So ìwọ náà wòra ẹ, ńbo lèmi náà kù sí. Kò sẹ́nìkan tó tí ì pé nu wa o, tó bá ti pé wà ti lọ o. À ń lọ síbi pípé ni. Ó yá, ẹ jẹ́ ká máa lọ síbi pípé. Ara bá a ṣe débi pípé náà ni ká bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa bí a ti ń dẹ́ṣẹ̀. Bí a ti ń dẹ́ṣẹ̀. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé kéèyàn má tú lọ orí social media láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Mi mọ̀ pé Ọlọ́run tún rí bí ẹ̀ṣẹ̀. Èmi rò pé àwọn ètò àti ń ṣe yẹn náà ti tó. Àṣẹ mi tí ì ṣe takuntakun tó bó ṣe fẹ́. Àwọn bìkan wà tó fẹ́ kí n gbé òun lọ. Ọlọ́run ó fún mi lókun àti agbára láti gbé Ọlọ́run lọ́bẹ̀. Mo rọ̀ wá lórúkọ Jésù. Ẹ má jẹ́ ká fi àdúrà ẹ̀bẹ̀, àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ ká fi ṣeré nínú ayé wa. Ó ń kó bá ayé wa gan. Ó ń kó bá ayé wa gan. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ìjọba wa náà ò ní rí nǹkan kan ṣe o. Wàhálà ọkàn dé náà. Àwọn ó sì wọ́n bọ́ ń tiwọn. Àbí ìwọ ní plane tí wọ́n sáré gbé lọ sí overseas. Bó bá sì dé airport tí àwọn tán bá ti sá lọ, bóyá Boko Haram ti débẹ̀ ńkọ́, ńbo ló sá sí. So ẹ jẹ́ ká wà pẹ̀lú Ọlọ́run. Ohun tọ́lọ́run lòun fẹ́, ẹ jẹ́ ká wà náà fẹ́. Lórúkọ Jésù yóò dára fún wa o. Ṣé rí àdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ká máa gbà tá a bá ti rí pé àdẹ́ṣẹ̀ kan. Kódà bó bá búyàn lásán, sọ fọ́lọ́run níbẹ̀ yẹn ní spọ́ọ̀tù ẹ̀ náà, Ọlọ́run dáríjì mi, mo búyàn lónìí. Ó tán, simple. Ọlọ́run ò ní kó mówó wà. Tó bá ní kó mówó wà, o lè mọ́ rówó yẹn. Ṣùgbọ́n ẹnu ẹ yìí sóòtú lẹ́nu ni, ò lè sọ ni. Ìgbéraga ni òjì ò lè béèrè ń bẹ́ẹ̀ pé kọ́lọ́run dáríjì ọ búyàn lónìí. Ìgbéraga nìyẹn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o, yóò sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Bí a ti ń lọ sí ilé ìjọsìn lónìí, tí a sì ń lọ sí àwọn ibi àsàlátù wa lónìí, gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa tí a ó gbé síwájú Ọlọ́run, tá ó tẹ́ pẹpẹ ẹ̀ síwájú Ọlọ́run, Ọlọ́run ó gbọ́. Sí ẹrí verse 15 bẹ́yẹn, ó ló tí wọn ó ṣì sí. Ọlọ́run ó sì gbọ́ àdúrà wa, yóò sì dáríjì wa. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa yóò sì fì fún wa. Yóò fì fún wa. Bóyá iṣẹ́ ló ní tó ń béèrè iṣẹ́, torí pé o ti gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀, ò sì ní padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Ọlọ́run ó fún ọ níṣẹ́. Bóyá ìyàwó ló ń fẹ́ tàbí ọkọ ni wọ́n ń fẹ́, Ọlọ́run ó fi fún ọ gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn rẹ, yóò sì dára fún ọ. Jésù Olúwa wa. Amen. I pray as you go to worship God today, whether in your mosque or in the church, I pray that God will forgive you all your sins, and the desire of your heart, God will bring it unto fulfillment in the name of Jesus. No weapon fashioned against you shall prosper in Jesus' name. Thank you, Lord Jesus, for I have prayed in Jesus' mighty name. Amen.